èyí tí mo sọ yìí gbogbo ẹnikẹ́ni tó bá takò ń lọ́mọ márkàsì ẹ̀sọ́ kọ́mọdé ní í ṣe. ẹ̀yin tí ọmọdé ní í ṣe ni wọ́n bá. wàláhì. àbúkọ ọlọ́wọ́ bá búra pẹ̀lú ẹ̀. báyọ̀ wù kó dàgbà tó wàláhì ọmọdé ní í ṣe. ọmọdé ní í ṣe. tuuti ukula ẹja pa ọ̀tẹ̀ tì ẹja sọ̀kan. tuuti ukulaha ẹja gbà fọlọ ọbọ kan ṣoṣo. bi'idhni rabbiha. wọ́n padà wá ṣe mọ́dún pàdé bàbá wa Alhaji Àgbà lóde bàbá ló wá sọ pé ìwọ náà máa ṣe wáàsí. ìwọ náà máa ṣe wáàsí. àwa bẹ̀rẹ̀ wáàsí náà pẹ̀lú wàdàbíyà ni. dàbíyà ni. kí ni jẹ́ mọ̀rìkà sí ń jọ náà. kí ni jẹ́ mọ̀rìkà sí ń gbà náà. tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha. jàmá mùsùlùmí ẹ farabalẹ̀. ẹ farabalẹ̀. àsìlágbó ẹ̀fẹ̀. àsìlágbó ẹ̀fẹ̀. bọ́rọ̀ tí ilẹ̀ ń gbọ́ yìí wàláhì. àfọlọ́wọn bá búra pẹ̀lú ẹ̀. bá a bá sì gbà kọ́kan ṣoṣo làlùkùránì kò sálì jánà fún wa o. bá a bá gbà ibi ọ̀kan ṣoṣo ní àlùkùránì kò sálì jánà ẹ fún wa. máa kórìíra ara wa. dáàmà kórìíra ara wa. àwọn màrìkà sínú àwọn àdàbíyànù. tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha. ọjọ́ mà lọ. tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha. torí nífa. kàwú ọgbọ́n tẹ́ ń wí nígbà báyà ló máa ta gẹ́gẹ́ bí wọ́n máa ń lọlé. tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha. ẹja gbà fúnra wa. tuuti táwọn ẹgbẹ́ ó gbà fún wa. nígbà tí bàbá wa tí a wá bàbá Alágége tí a padà wá dá mọ́ríkàsì sílẹ̀. nígbà wọn padà wá dá mọ́ríkàsì sílẹ̀. nígbà wọn dá alẹ̀. nígbà wọn dá alẹ̀. gbogbo àwọn sẹ́ẹ̀tì nípele kínní ìpele kejì tí bàbá wa Alhaji Àgbà bá ní programu Lágége lágéríge agéríge ni agéríge ni kì í ṣe agége agéríge tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha tuuti ukulaha kulla hinin bi'idhni rabbiha. tí bàbá Alhaji Àgbà ń bá ní program tó ń bọ̀ wá ṣe Lágége fara rẹ balẹ̀ àfa yìí àròyé rẹ ti pọ̀ jù tí sábà níwà síta fẹ́ ṣe Lágége gbogbo ọmọ mọ́kàsí ó tò ní lọ́lẹ̀ pàdé bàbá wọ́n ti tò kalẹ̀ wákàtí mẹ́rin bàbá ò ní tì dé. ẹ lọ́lẹ̀ bí pòfẹ́sọ̀
Professor Adérẹ̀mí Abubakar. ti Ìwó ẹ sì bí Professor tó wá ṣe wá sí bí níjó ní YKG mọ̀ ẹ lọ lè bí ẹ má wulẹ̀ já dákọ̀ àwọn jìnnàjìnnà tuuti ukulaha gbogbo àwọn ọ̀tẹ̀ wọn yóò sọ wájú kankan àfẹnijẹ pẹrẹ wájú Ọlọ́run. ukulaha kulla hin